abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pipe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi ibo lo wa to tin gbo mi e je ki ame ko netuma mo duro gaga bi wole olorun alaye he okan nu awon apostoli ti aran si gbogbo agbaye bo ba gbagbo loni loruko jesu o ma ri anu gba amen bo ohun o to wo loruko jesu wa ri anu gba amen ile ayo ma mo loni amen ala anu awa ori amen se oro ye nben to si ka ru abanoja emi aruka fa ha mo pala se gbogbo agbara ti ndi olowo lati joyi lati oni lo oni ri mo amen ore dayo amen wa se bi oba amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba se bi oba lati ijo sinepa golden church land of reality ti olujo wa ni gbaremo idiobi airport area ni ilu ibadan Ile-ise iranse Seed of Christ Golden Church labẹ pe apostle Dr. SMO Mustafa JP baba se bi oba pẹlu ifowosowopo ile-ise You Fit Fly o ti pete tin lo sorilede Israel lati lo foju ko Jerusalem lote yi orilede Jordan la lo lati sere ajo mimo nipase Old Testament se be ro ti pe ninu odo Jordan ni Joanu onitepo mi ti se ribo mi fun Jesu Christi ta si fese kan de gbogbo awon aye ta daruko ninu Bibeli ibi ti keke na ti gbe Elijah goke ori oke nebo nibi ti Moses ti duro wo ile ileri to fi ma aye to ti na apata lopa mo mi jade fi rẹ̀ gbẹ̀fọ́ ọmọ Israeli Texi tó fi mọ́ Petra àti bẹ́ẹ̀bẹ́ẹ̀ lọ Tuesday ọjọ́ kẹrìnlá sí Tuesday ọjọ́ kọkànlélógún oṣù kẹsàn-án la máa ṣe ìrìnàjò ẹ̀mí mímọ́ nípasẹ̀ májẹ̀mú láíláí lọ sórílẹ̀-èdè Jordan pẹ̀lú apostle Dr. SMO Mustafa JP bàbá ṣe bí ọba ààyè tó kù tó nǹkan tètè kàn sí You Fit Fly Office lónìí Success House 7 Up Road Oluyole Main Estate Ring Road Ibadan 090-111-1190 jẹ́ ká jọ lọ sórílẹ̀-èdè Jordan kírin àjò ẹ̀mí rẹ̀ lè pé ọwọ́ agbára Ọlọ́run Asere ti o yi pada o ma be owo loruko Jesu. Amen. Mi o ma gba to ba rin ajo oju orun loruko Oluwa mo so wi pe gbogbo agbara to dide lati oju ala to lo fe gba eto lowo e iru agbara be ma gbina. Amen. Jesu Oluwa wa. Amen. E ka bo si abala ala. Brojide amo ko ojumo oni. Ojumo re ni. O wa ba mi wo number 1 tin be ni odo re. Ala to wa nbe. Adupe sa o. Ala akoko tun be nbi o salaye nipa ti iranse kan. O ni gbogbo gba lo ma nse ariya ni oju ala. Bi ohun ba sagba awon eyan nunje. Awon eyan o sa fun nunje. Loju ala ni. Be ni sa. Igba miran de ri to ba yo tan ohun ko ni je loju ala. O ni ibi lohun ti taji. O wa taji. Be ni sa. Iru ala be ni lo adura. Iyan ni pe opolopo ma nje oloro loju ala sugbon loju aye aje talika o ma nso nipa ojo waju eniyan iru eni be ki lo fun ko sora fun ariya lilo gbogbo irawo ko lo dara lati ma lo si ode ariya sugbon awon eyan ki ma kadara won sugbon kadara ero so fun o pe ma ma lo si bi ariya ti o ba di tulasi loruko Jesu o ni so ogun enu amen ba won telo mi alante siwaju eleyi lara pe won gbi oku oko ohun wole loju ala be ni sir o ni iya oko ohun wa nbe be si ni iya tohun gangan wa nbe o ni ba se bi oku iwole ni iya oko wa so fohun pe tele mi je lo mo toju o sa ri pe oko re ti ku o ni iya won so pe se o e je lo mo toju nkan mi ka to fo oko gangan tun wa wole eru wa bo hun pe ki la pe leyi iwo re ton ti tele yi iwo tun re lori oru o ni lohun ba taji iru ala yi ki se ala buburu fokan bale toju oko re daada oko re ma ni okiki ni ojo la bi ta ba tede pe nikan ku gbogbo aye lo ma ngbo oko re o pada ni okiki ni ojo la sugbon sora o ki isele kan o ma sele ki mama re o ma so fun o pe ko je ka ku ko kuro nile oko re to ba kuro nbe o pada kabamo tori pe okunrin e yo papa lokiki be ni ala re so
e ba won te lomiran apostle ta ba n pariwo oke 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 yato soke o eleyi lara gbon bi to hun tin gun oke kan to ga o lo n tin gun lo ni ngba to hun debi kan lo hun o le gun mo lo wa n pariwo pe egba mi e ran mi lowo o lo hun mo bi ti owo yen ti wa owo yen wa ti ohun leyin o sha ti soke ibe ni o ti taji ya eni kan be to ja lati leyin o ti mo sugbe ni e ma farahan laipe sugbe ko to farahan isele ko sele ti o fe su o be pe to ba ro na to le fiku o fe ma wa iro ni o akoko ye gan ni anu fe dide olo fe ti o leyin oke to tin gun to ri ko ti pe ti pe asiko ti to to gun ni agunja loruko jesu wa sasi ori amen je mo jabele kan si ka fele mo fun toro ni eleyi lara pe ohun wa so funfun lara so na ori eje die lara e lara so funfun be ni sir bo se ni ko tun dide lo tun ri olodi ohun to tun wa so dudu lori aso funfun to ti leje lai o ma se lo ba taji sir now on ta lara so fun ni pe so ori aso funfun tun bo ti ogo to gbe waye ti alaga o fayo kan ba wa ni arin oyigba eniyan won o damo laarin won oni ogo to gbo waye niyan eje tin be lara so funa tun mo si egun tin be nile re egun eje ni o nbe nile re o ni asodun to ri lori e o ti gogo re mole lo sinu awe ati adua ojo meje gbako ko je awe fufu ko fi gbadua egun tin mo jogun ni inu eje ba mi mu kuro to ba se be ogo re ajade loruko Jesu mo gbadua gbogbo en to gbo mi gbogbo maje mu idile tin di olowo o ya pa loruko Jesu amen ara nu gba amen Jesu oluwa wa amen papo ile ni mo wa mo go kiki olorun se di oba emi awon woli agbara ni israeli ta ni ngbo mi bayi se oro e wa nbe toju ororo yen oni ni oju aje ta ma nlo ororo lati fi yara wa soto mo wa kede loruko oluwa gbogbo ti ngbo mi esami o mo wi loruko jesu ti nasareti ane irawo ogo re ti aye de mole ti patipa o ya ma jade bo amen asiko ti to ni o gbogbo ni akoko wa fun bibe lo so be akoko to jiya iyen koja akoko ogun iyen koja akoko yi akoko ebulo ogun ni bi won ba gbagbo emi so tele bi ko ti aran si o loruko jesu ogo re ma bu jade amen awon ogo kan be ti aye ti ri mole bẹẹsi ni ogoye oraye fọhun tori pe wọn ti bo mọlẹ ani sẹ awọn ogo kan bẹ ti aye ma n tọju si ibojì awọn yẹn lọ ma pè ní ogo inu ibojì o ma gbọ ẹmọ tó ma ń dùn mí bẹ wọn wà máa bu àsọtẹlẹ nítorí ogo àbáwáyé wọn wọn a máa rí ìran nítorí ogo àbáwáyé wọn ṣùgbọn ogoye ti fọhun ní inu ibojì àbí níbi tí aye rí mọ ẹmọ gbọ kan àìmọye àwọn ogo ti ń bẹ ní àjà ní ilé bàbá ẹlòmíràn níbi tó tọjú ẹ sí wọn a máa sọ fún ọ pé ọlọgọ ọdẹ tí ń bá ìrìn àjò láti ọjọ yìí ẹgbọ níbo lọ tí ìbàdé àmọ mo dúró bí ìwòlẹ ọlọwọ àlàyé mo sọ àsọtẹlẹ kìkì kọ gbàgbọ ni mo kéde ní orúkọ jésù ti nasareti mo paláṣẹ ni mi ò dábàá ẹ níbi tí ògo rẹ wà ó yẹ kó sẹlẹ ru wa kó máa sẹ ẹlẹ́rú amen kó máa sẹ ẹlẹ́rú amen ilẹ̀ ìpáka rẹ ní oyá kó máa sẹ ẹlẹ́rú amen ogo rẹ kó máa padà bọ̀ amen ọgbẹ́ ìwọ ogo mi padà wá lé wá jọba ìwọ ogo mi padà wá lé wá jọba ogo owurọ kó máa sì bẹ̀sẹ̀ mọ́ mi lọ́wọ́ ogo ọ̀sán o kó máa sì dà sálẹ̀ o ìwọ ogo mi padà wá lé wá jọba bí o bá gbàgbọ́ èmi sọ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ lórúkọ jésù ogo rẹ kó máa bu jáde báyìí ní ibojì ló wà ní ọyẹ kó máa bọ̀ wá wọ́n rí mọ́lẹ̀ ni kó máa bọ̀ wá báyìí ìbá jẹ́ pé igun àjà ni wọ́n tọ́jú ẹ̀ sí ní ilé bàbá rẹ bí ìwọ bá ti gbàgbọ́ pẹ̀lú mi mo da ìgbàgbọ́ mi pọ̀ mọ́ tiẹ̀ mo wí pé kí ogo rẹ kó máa sáré bọ̀ báyìí amen gba ogo rẹ padà máa padà máa gbà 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 tí ọlọ́run bá gba ti jóòbù padà fún lọ́wọ́ àwọn tó gbà lọ́wọ́ ẹ̀ rabi ara kòdèbì yìí nàjà húta bí ìwọ bá gbàgbọ́ lórúkọ jésù ó yẹ gba ogo rẹ padà máa gbà padà gbà padà gbà padà máa gbà bóyá máa gbà bóyá máa gbà bóyá máa gbà bóyá máa gbà àti ìwọ
ti aye ti ra ogo re lowo re won ma ra ogo lowo eniyan oni ruru lati ri gaga bi woli kai to ba je ko ti ra ogo lowo re abi won san iye kan lori e abi won ti diye le abi won ti palede ogo re sugbo emi jade bi woli mo so fun pe lone loruko Jesus o ya gba pada amen mo fi agbara tin be nu eje Jesu mo fi ra ogo re pada ni oruko ti baba ni oruko ti omo ni oruko ti omo o ya gba pada amen lo se ilomo ko ti gba amen o ma ri ko ti gba amen ami ma sele amen ya lo ma sele amen wa gbe Jesu ga amen o ye giri be amen Jesu oluwa wa amen eyin te wa on Facebook e ba mi fi tara share program yi ni o ni ojo aje eyi fun o ati pe yi fun o I pe yi fun o ati pe yi fun o eh ko su wa lati ma ko ore ti ibani ye o ko fọlọrun haleluya ale fi gba gbokorin na soge ti to ogo o ko fọlọrun haleluya omo olorun ni e ko lati ma busayo pe ona iye wa si o ko wa safari re ni ko se ra o de ya bi oba wa ologo ogo ogo olorun ogo olorun ogo olorun hallelujah gba mi anyanfe bi wo ba gbagbo mo soro bi wo ni olorun alaye hey, o to tin gbe ti o gbe o ti fa ko fa lo se yi o ma rorun fun o amen emi o ma lagbara tin da owo power it number sorry alayaf emi ni olorun ti enikan ko le daduro alagbara ye ko le daduro ogun le baba re ko le daduro ogun le ya ko le daduro ogun oroko ko le daduro ogun adugbo ko le daduro ogun bisa ko le daduro ani to ti fa to wa re o ti te bi won ba gbagbo ni ose yo o ya gba amen wa de se bi oba amen be ni yori amen yesu oluwa wa amen loruko oluwa oro re o dayo amen aran mi bi woli ni akoko to ba ye ko ja ninu emi mo fi sere akoko to ba ye ko gbadura mo fi sere o eko Jesu ninu iwe Luke orike kejide logun lati ese kini eko ma gbadura ni gba gbogbo lai simi ati lai sare koda wo fi obere kan to nda mu kabiyesi wi pe gbesan mi lara ota mi wo fi sapejuwe ma gbadura ni gba gbogbo lai simi ati lai sare Luke chapter 18 lati verse 1 lo so be o le mi se ma gbadura le gba gbogbo gbadura laaro gbadura ni ya leta e gba ni osan e gba ni role e gba ni asale ji ni ogajo oru ko tun gbadura tori pe adura ni opa christiani lati ba olorun ni christian ma ti wa se mi go back daddy let you win they are real sandua ma sola omo ologo to ba gbadura awon eyan ma npo nipa iran won a de gbo iran yen titi won fi wole sun ti iran yen o ni se kilo nso yi laari awon alagbara la npe oni Jesu ni pe ma gbadura to oni bi to gbadura de to gba won agbara kan to je pe mo nte ejo mo nle be ni iwe Luke ori kewa ni ese 19 lo gbadura dada wo na lo ka ko mo ko ye ko gbadura de bi pe o gba won agbara kan ti mo nte ejo mo nle ti mo nte akeke mo nle iwe Mark ori kenede logo lati ese kenede logo loka map chapter 16 lati verse 16 beni oni awon to ba gbagbo ami ti o ma tele won beni lara won ni pe o ma fi ede ti to so won change language e ma ru ada pekuri
mo wu loruko Oluwa bi won ba gbagbo won ma boyo ogun re amen o gbodo ri ogirere lo sey o gbodo ri anugba lo sey o sey gboro pio itara gboro yi pada aye re gboro yi pada owo kan ba ore ti man di olowo ti man da aye ke wa fe gbe ba mi share program yo owo kan be ti man di olowo owo kan be ti man da yan duro ti je ke yan lo be ni awon owo yi la se gbodo ma gbadura lai seme ati lai sare to fi le bori won mo de mo pe o ma bori oruko Jesu amen mo mo ke ra ni o kan aya mi nigba ta ba fi ran awon omo ologo han mi laare awon awujo elo ni ogo won yo iwo lo ma mura to go re o fi jade to ba mura so go re je so fun o number 1 awon ara le baba re tan mo won fe ko go re oju ti won lo so gba orogun ile re ko ni fe ko go omo ti e ko ju to un lo be ni bo mi dada ti iwo ba le gbadura logo re o jari bo fe bi e na elo le je family yin eyan melo lo fi ko gbadura to fe je ori nbe now mo fe ko mura dada omo ologo melo lo fi ko wa le baba ti e so o le ka joko lasan to ba joko lasan o le mo je eyan ino me do fale jo to nwole yi bene scorpion o ma kabo ba bi dada adura lo ngba agbara o ki gba ati ati mo ni jare ti e wole e kabo oni ma lagbara o wo ori papa ile ni o wo ori papa yi no ni bene mo ro ti pe scorpion o ti so fun mi gba kan mo gbo oni ibi to ti ngbo kada o bi to ti ngbo kada ni gate oni ibe na gbe sabord e si bayi bi board bẹ́ẹ̀ni tó o bá gbàdúrà bó ṣe máa gọ kádà dùn ní nìyẹn níṣẹ́ báyìí o ti di world champion gbogbo ayé ti gbọ́ àwọn èèyàn gbọ́ rẹ lónìí paul adamu jẹ́ ní kàfú ẹ gbọ́ ẹ mú ẹyin ọ̀dọ́ ẹ náwó báyìí ẹ̀bùn kan bẹ lára rẹ tó máa gbógun rẹ jáde agbára wọn ló dáadúró ní orúkọ jésù agbára yẹn máa dasán ìjàdó pín ogun òsìtọ́ olùgbàlà jàgbọ́ mọ́lò orí ayọ́ ńlá ó bá kọ́ alẹ́ lọ́yà ìjàdó pín ogun òsìtọ́ olùgbàlà jàgbọ́ mọ́lò orí ayọ́ ńlá ó bá kọ́ alẹ́ lọ́yà. Adura yi sọrọ ese ma sọ fun yan peter ba sọrọ nipa adura ni ke ma lesson ese mo ba sọ ni ani ego e o logo so lesson ni kawo abanu jeri pa mo palase gbogbo agbara to da duro to logo re oni yo loruko jesu agbara yan ma dasan amen scorpio mo lo di ogo olubayi gbogbo e lo mo ni ogo ibadan be ni nigba to gbadura nigba to gbadura nigba na ni ijanu de ẹni bá gbàdúrà àwọn ni máa ń jẹ èèyàn jẹ sọ fún ọ ìgbà tí wọn kọ bíbélì ọgọrọ yẹn kú ayé ó rí iye tán rẹkọọdù ni àwọn ológun ìgbà náà ni wọn rẹkọọdù sínú báìbù orúkọ rẹ gbọdọ wà nínú ìwé ìrántí but wàá se nǹkan kan ẹbùn rẹ lè ló máa gbé ọdẹ bẹ ẹbùn yẹn náà nà gbẹsẹ lé ó mọyì àwọn ọmọ ológun tí wọn ní ẹbùn àwọn star tí wọn káàkiri wọn pọ títì káàlù àbàdà ẹ máa tó dùn mí jù wọ́n ti wá sọ́wọ́ di ọlọ́kadà ha ẹbí aráda káwíbi mo dúró bí wòlíì ẹ̀yìn ọmọ ológo dà ẹ̀yìn òbí dà tẹ bí àwọn ọmọ ológo jẹ́ kí àmì rẹ̀ kórìlẹ̀ mo pààrọ̀ àṣẹ ogó rẹ̀ mọ jáde wá tọ́jú òróró yẹn mo ń padà bọ̀. Alagba ma kabo e ku oju mo proverb mi o ya mi lenu bi e se wo studio wa ah moniki wa se moniki wa dupe folo na ni lori nti olorun se bi oba tun se ninu ile ajo aye e je kara le gbo ko yin tori won o mo yin o oruko mi ni Ridwan Oyekola the real scorpion ogo badan to the world ese ogboyinbo ese ogboyinbo current world champion current world champion gbogbo aye gbo olorun ni o ni agbara gan se bi oba ki mo ni ofun mo wi loruko oluwa o to mo ga ni ami jesus e
o ti pe niyan eh baba idi ti mo se fi wa nbi o ni oju pe mo fe wa se idupe idi won ni en to ba dupe ana eh agba ri ni igba loni igba mo fe ja ije mi atoyinbo Argentina ni isino last year na December ti mo ni se bi oba mo mo de mi mo leyan mi je nkankan se bi oba ni fokan bale in to lo se o sasiyori mo se yin mu pe tori mi o mo won tele bi o so gu mo sa dupe pe ija yi abi bi e pe tori pe se bi oba fun o ba ajo fi ese lu ese o wa ni ah o wa ti dirin mo mi o wa o pe ah o wa ti dirin bi ti bo wo to fu ye bo nba mo de waju alatako mi mo wi pe ni to nba lasan o koja de mi gan wa o pe mo bo awon yen so ki wa lo ti sogun en se wa ri iti mo ri lo inu oro yen ni wi pe opolopo awon eyan ni igboro so pe ogun ni mo nlo agbara ni kini kan but mo wa dupe pe so pe ogun ni eyin de ma si e wa mi olohun se bi oba ni o olohun o lo si o ko ni nse olohun ni nse olohun ni o ti yeyin so mo dupe lowo ore ti mo ri gba mi tori pe mi bilu pe o ba mi bilu pe ogun la nlo agbara kan la nlo sugbon mo mo pe olohun se bi oba o wa laye olohun yen ko de ni fe se ami jesus mo ti gbo ko ti fe ja ko mo ri lori net pe to fe ja mi mo fe ja ija yi to nbo lo na yi ba ke ta video o tun de ah baba e je ki so fa won eyan ka won eyan gbo because e jo wa ma si e wa to ba so pe eyan kan ogun e tu danu ore ogun ko lele in to ba bi to paluku ba fara pa mi o le nikan sugbon mo pe mo lolo mu ni se bi oba so ija ti mo ni ni on the 27 osu yi ni jo Friday ni Ilaji Farm Hotel wa Ilaji Sport and Resort ni akara baba se bi oba ma wa njoko njo yen e ti ring ba se bi oba ma joko si ti mo ja wa je won ni omo mi ti mo woju e ti mo ja ti mo woju e bi ite si be lo o ma wa nbe o da to ma wa bi ti jesi o wa ye to dire ase o da to sego ami o sego ami jesu oluwa wa ami ami stop me e se gbo yin bo yin temi o olorun se bi oba o si wa nbe o si tun se be o si tun ma se be lo amen e yi fohun o ah, oga manager. And you know tell the scorpion. Ben, but they're jail. Mo jail ejo mo nwo lejo mo njade ni. Ben sir. E pele. E je tawon ara di moruko yin. Ah, oruko mi ni Olusola Ayodele ti gbogbo eniyan mo si Shola Ford. Oh, for pastor si. E pastor Olusola Ayodele Shola Ford. God bless. Ah, emi ni manager ilu on scorpion lo yi kola. And they be the Niala share at the Dari call Afri Boxing Promotion. Yes, sir. Yes, sir. Mormon, a jatte, Janjon, Olagorag. Ah, Okoja Be, Okoja Be. I know you bring a papa, lay a giant, oh, one lay your suit up for your middle. Oh, Shumeta Lolo, laughter, Jai. Adibala alone, I know about Tonto, at your long, opposed to Mustafa, Babashi Bioba. Ah, fun ori ofe ati anu ti won ri gba lodo Olorun nipa ise iranse to Olorun pe won si tori pe awon ti pe ngba ti a fe berin irin ajo yen awa awon pe omo won ko wa ade wa nje na won de di owo omo yen mu pe ni jona mo wa nbe pe owo e di owo orin latoni ngba ti ri ni won wa gori ring oju en to fe baje ati o ti yi pada ba mi ko ti wa legbe ring eru ba mi pe ah era ko lokun ife baja sugo si ogo olorun from round 1 ife ara tu lo ti subu ni jona round 2 lo ti subo to dide pada ke le mo pe nkan to lo wa ki se ko ekere won de jajan lati round 1 round 2 round 3 to fi de round 10 ko ra ni jona kan ni won lo round 20 owo olorun wa ninu aye ri ni won ni jona agbe olorun ga olorun to wa laye to nba se lo ah o se ju bi ati e se lero lo ni ale jona sir on the 27th Friday ni Ilaji Hotel and Sports Resort. Ah, really want to my ba okunrin kan mo ti yen ti en lady bye bi mo ti se gbo asa won lo n lere egun gidi ni pe o n fe wa payan Nigeria ni ani ko ma bo Olorun to se ti last year a tun se ti August 27 2021 ni Ilaji Hotel and Sports Resort ki gbogbo eyan wa baba mi o wa lori ijoko njo na ebe joko bayi ti ba mi wa lori joko ti ni won a ma ja ni soju won tori last one ta se baba ni se ranse to gbe won travel but this time around baba mi gbudo wa lori joko e wa woran ni jona e ri pe bebe la nse emi mo pa dura mba ben sir be ma ta ti gbekele olorun ben sir dandan ni ko ri owo olorun ben sir mo gbadura loruko jesu olorun to ti n ba yin irin ajo yi ko ni fi sile jesus
gbogbo ile ba jagun emi to gbo mi ninu ile e gbagbo loruko Jesu o ma segun amen wa de debi ogo re Jesu oluwa wa amen pa mo ile ni mo wa mo gokiki olorun se di oba gbogbo eni to ra mi se laaro yi loruko Jesu omo yin o dide amen gbogbo eyin abi amo te gbo mi laaro yi loruko Jesu mo ni omo yin o dide amen eje je do pariwadua yi eyin ofa to ni mi o ni jere omo eyin ofa to ni mi o ni gbadun omo e ja lara omo mi o ya duwa loruko Jesu loruko Jesu ma ko loruko Jesu la ba de mi mo o e ba to mi ni jere omo la ba de ya loruko Jesu la de e ba to mi ni jere mi Share 92 times. Gbogbo eye te samida omo re o le jabo amen e ma like video yi gbogbo ba te ba like then love o ma je ki network ko stable o ma je ki network yen ko da that is the essence of like and love e ma te like ati love e ba mi share gbogbo group e share si wo yi elomi ki share program mi si wo re o ni o je kelomi ori e share si wo yi gbogbo owo to ba mi share laaro ati owo to like loruko Jesu ogun omo yin o le wole amen e ja ke eyin o fa ten si se laaro omo mi ti ojorogolo e jade o yo duwa loruko Jesu loruko Jesu loruko Jesu Ìránṣẹ́ Seed of Christ Golden Church lábẹ́ pẹ̀ apostle Dr. SMO Mustafa JP Bàbá ṣe bí ọba pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ You Fit Fly. O ti pẹ́ tẹ̀ ti lọ sórílẹ̀-èdè Israeli láti lọ fojú kan Jerusalemu. Lọ́tẹ̀ yìí orílẹ̀-èdè Jordan là ń lọ láti ṣe ìrìnàjò mímọ́ nípasẹ̀ Old Testament. Ṣèbẹ̀ rántí pé nínú odò Jordani ni Jòhánù Onítẹ̀bọmi ti ṣe ìrìnbọmi fún Jésù Kristì. Tá a sì fẹsẹ̀ kan dé gbogbo àwọn àyè tá a dárúkọ nínú Bíbélì. Ibi tí kẹ̀kẹ́ náà ti gbé Elijah gòkè. Orí òkè Nebo níbi tí Mose ti dúró wo ilẹ̀ ìlérí tó fi mú àyè tó ti na àpáta lọ́pàá mú mi jáde fi rẹ̀ fún ọmọ Israeli. Tẹ́tì tó fi mọ́ Petra àti bẹ́ẹ̀ lọ. Tuesday ọjọ́ kẹrìnlá sí Tuesday ọjọ́ kọkànlélógún oṣù kẹsàn-án la máa ṣe ìrìnàjò mímọ́ nípasẹ̀ májẹ̀mú láíláí lọ sórílẹ̀-èdè Jordan pẹ̀lú apostle Dr. SMO Mustafa JP Bàbá Ṣebí Ọba. Àyè tó kù tó nǹkan tètè kàn sí You Fit Fly Office lónìí. Success House, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan. 090-111-1190. Jẹ́ ká jọ lọ sórílẹ̀-èdè Jordan kí ìrìnàjò ẹ̀mí rẹ̀ lè pé. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó wò mí lórúkọ Jésù ó máa rógolo. Ta ló dènà láti jẹ́ kí o má rí ògolo lórúkọ Jésù ọ̀run tì wọ́n ṣubú. Bàbá sàmí dáadáa lórúkọ Jésù ọ̀run gbògo rẹ fún ọ. Ayé tọ́jú ògo rẹ sí lórúkọ Jésù ó yá lọ gbà á padà. Lórúkọ Jésù Kristo ní ara. Ogo yi Oluwa ye ogo yi Ogo yi Ogo yi Oluwa ye ogo yi Mase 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 je ko baje Mase je ko daru Mase je ko baje Oluwa ye ogo yi Sare kanwo Oluwa mi o
togo togo ha kini bi won wa ninu aye re ta lo nfa ogo re seyin o pariwo olorun mi o emi omo ologo re ta lo nfa ogo mi seyin oluwa fina tun wa sada dra orko jesu orko jesu emi mo aye aye Ologo o wa pariwo oluwo emi omo ologo re je ki mlogo mi lo ya sadadura o pa jesu o pa jesu o pa jesu emi mo aye aye emi omo ologo re o je ologo mi lo o je ki mlogo mi lo o je ologo mi lo ni oruko jesu ti so lo wa ti o ba gbagbo to ba le ra mi se momo baba loruko jesu o ma rogolo amen loruko jesu orun gbogbo re fa amen orun gbogbo re fa amen so ba le sami meje to sara pelu ijose mo le momo baba o ku sisa to n gba mi ibi kibi to ko ti ma gba mi loruko jesu o ma rogolo amen loruko jesu yi songo a ti yi songo Bami anyafe mo so jade kiki ko gbagbo ni ani se ogo re jade amen da ko ban toju oro yen mo soro bi woli olorun alaye mo logo re jade amen lo se yi wa pade alaanu amen wa jeyan amen yo de dara fun o amen yesu oluwa wa amen lo la in soro okunrin kan ti mo pade ni lokoja in soro e lo la wa mo pe nipa oro woli eyan le dide eyan le jeyan ti woli ba soro ohun ko lo soro bayi ni oluwa wi ohun woli ni mo de so fun o pe aye ira fo amen wa gbe eleyi lo toju white handkerchief lo fo wara re ra handkerchief lo get e sile mo fe gbadura ti for 30 days be ni mo fe si abantu ye e je ki bantu ye o kari mo fe si e lo get e bantu e yokan handkerchief white ko toju e jade mo pade ni iluwuro 30 days la fi gbadura ojo la pari e ni ojo ti nba wa ni Jordan kai Jordan kingdom of Jordan ni bi ti Eliza to ti gba mantu lara Elijah ibe lati pari e mo ma duro sori ile ye ibe lati pari e awon ta jo nlo mo ki oku orire ojo ye ba le va tore bi nuka ha loruko Jesus aye ra dide amen lo get mantu ti e get e sile aro Wednesday la fe bere loruko Jesus wari anugba amen o de ma dara fun amen anet your way toju e a fe gbadura lori e iwo to ba mura fun Jordan yi mura ja pade ni you fit ni ojo Thursday ka pade nbe latago mejo lati wa nbe a de wa nbe ti dago mere ojo ni screening mo passport e mu owo e ka jo pade nbe eloni 800,000 naira atowo nje atowo drum ati owo oko to gba kakiri atowo plane atowo visa atowo hotel gbogbo e ti wa nbe package ni be ni ja jo lo irajo ojo meji ko bawo ni re wa mo po lohun be ni si oni loruko Jesu wa ri anugba amen yo de dara fun o amen ajaleki crusade e ma mura nle ni ojo monday e gba de jo woli o ma ni agbara loruko Jesu wa ri anugba amen iyan ni kako o eyin te wa Port Harcourt so ri ni ago merin la ojo wole ti ara agbara dua ni gbogan laye ni Port Harcourt gbogbo eyin te wa ni agbegbe Port Harcourt e ma mura e ja jo pade program ojo kan ni o ma le o ma je anointing service beni emi ati ko olorun la jo nbo a ma wo Port Harcourt wa loruko oluwa to daye ati orun mo wi pe
aye re ma dide aye ma dide o de ma dara fun wa de se bi oba be ni yori Jesu oluwa wa amen ko number sile fun ebe adura ati ibere 0704178019 send the message to relay 08082088888 loruko Jesu wa ri anuba tolo ba fi si olokan lati se oko fun ise ranse yi o fe se da mewa o fe san ore o fe support the program yi be ni o mo pe awon ti o ngbe program yi po iran lowo yin na ni o se kini o ni o gbe program yi wa gbo mi gbogbo e te se nkan won yi mo wi loruko oluwa e ngbe opa Moses oke owo ti o ni wale lai lai amen olorun ma gbe oga wo ko fe se ti eti isagbara olorun ma gbe odide amen o pade alaanu amen won number sile to lo ba fi se olokan lati se onko 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko Jesus aye ira fo amen eyan lojo bi oni ati te se wedding anniversary mo ki pe happy birthday and happy wedding anniversary loruko Jesus ogo ra jade amen ira wore o ton amen o ma be owo amen o pade alaanu amen ri aye re ati ti gbe yawo re loruko Jesus ileri ya se loruko Jesus amen wa de se bi oba amen eja kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesus oro ra dayo amen egbo ro dani ati apere igbagbo oluwa oro ohun aye eni to ku fun ipa ati agbara mo ro oro ra jade si gbogbo eniyan ni gbogbo agbaye nibi ti ati gbo ohun mi ororo yin ni mo ya ti bi mo ni oruko re mo ra se anu a se ojure re abo ati sego loruko Jesu oluara wonu e amen agbara iwo so itusile idande ibuko loruko yi o ya ko wonu e amen agbara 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 o pade anu amen alanu ma pade e amen ibi ti won ti ko ti wa pe o pada amen ibi to ironu ire wonle wa amen abo daju o lore o pore o pada arju orun ko paye ma amen e lo layo e bo layo abo daju o sa ti yori gbogbo apara o ya gbagbara amen wa de se bi oba amen be ni yori Jesu oluwa wa amen koju sene kan so fun pe emi gaga very strong Ilé-iṣẹ́ ìránṣẹ́ Seed of Christ Golden Church lábẹ́ pé apostle Dr. SMO Mustafa JP bàbá ṣe bí ọba pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ilé-iṣẹ́ You Fit Fly. O ti pẹ́ tẹ̀ ti ń lọ sórílẹ̀-èdè Israel láti lọ fojú kan Jerusalem. Lọ́tẹ̀ yìí orílẹ̀-èdè Jordan là ń lọ láti ṣe ìrìnàjò mímọ́ nípasẹ̀ Old Testament. Ṣèbẹ̀ rántí pé nínú odò Jordani ni Jòhánù onítẹ̀bọmi ti ṣe ìrìbọmi fún Jésù Kristì. Tá a sì fẹsẹ̀ kan dé gbogbo àwọn àyè tá a dárúkọ nínú Bíbélì. Ibi tí kẹ̀kẹ́ iná ti gbé Elijah gòkè orí òkè Nebo níbi tí Mose ti dúró wo ilẹ̀ lérí tó fi mọ àyè tó ti na àpáta lọ́pàá mú mi jáde fi rẹ̀ǹgbẹ́ fún ọmọ Israẹli. Dẹ́tì tó fi mọ Petra àti bẹ́ẹ̀ lọ. Tuesday ọjọ́ kẹrìnlá sí Tuesday ọjọ́ kọkànlélógún oṣù kẹsàn-án la máa ṣe ìrìnàjò mi mọ́ nípasẹ̀ májẹ̀mú láíláí lọ sórílẹ̀-èdè Jordan pẹ̀lú apostle Dr. SMO Mustafa JP bàbá Ṣebí Ọba. Àyè tó kù tó nǹkan tètè kàn sí You Fit Fly Office lónìí Success House, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan. 09011111190. Jẹ́ ká jọ lọ sórílẹ̀-èdè Jordan kí ìrìnàjò ẹ̀mí rẹ̀ lè pé.